Ẹ kú dédé ìwòyí o. Èmi ọmọ yín náà ni Ọláìtàn. Ǹjẹ́ tí ẹ mọ ìtàn Ìjàpá àti bó ṣe jẹ́ aláìgbọràn? Kí ni èrè tó tẹ̀ pàpà wá jẹ nídìí àìgbọràn? Ẹ jẹ́ á máa bá bọ̀. Ìjàpá jẹ́ ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ṣùgbọ́n ìyàwó rẹ̀ Yáníbo kò bímọ. Ọ̀rọ̀ yìí wá ká ọkọ àti ìyàwó wọn lára. Ìjàpá bá wò pé kóun lọ lé babaláwo, kóun lọ fọ̀rọ̀ yìí lọ babaláwo, kí babaláwo kó gbà wọ́n nímọ̀ràn nǹkan tóun lè ṣe. Ìjàpá bá dọ́dọ̀ babaláwo. Babaláwo bá sọ fún Ìjàpá wípé òun máa ṣe àsáró tó jẹ́ wípé gbogbo ẹ̀ òògùn á wà nínú ẹ̀, tó jẹ́ wípé tí ó bá ti lò báyìí, tí ìyàwó ẹ̀ Yáníbo bá ti jẹ́, oyún yóò dé, ọmọ ò bá dé, nínú àwọn méjèèjì ò bá dùn. Inú Ìjàpá dùn, ó ní ẹ bá mi ṣe o. Ní babaláwo bá kó gbogbo ẹ̀ papọ̀, ló bá ṣe àsáró. Àsáró yìí wá jọ àsáró tó dùn lójú, ṣùgbọ́n ó wá kìlọ̀ fún Ìjàpá pé má jẹ ń bẹ o, má fọwọ́ kàn o. Ó mọ̀ pọ́kùnrin ni wọ́, obìnrin ni kó jẹ́ o. Àṣejẹ yìí obìnrin náà ṣe fún o. Ìjàpá bá ní èmi kẹ̀ láyéláyé mi lè jẹ́, ẹ ṣáà jẹ́ máa gbé lọ báyìí kí n lọ gbé fún Yáníbo kó lè bímọ. Ìjàpá bá ń gbé lọ. Bó ṣe ń gbé lọ, bẹ́ẹ̀ ni òórùn àsáró ń kó sí nímú, ló ń kó sí lórí, ló ń kó sí létí. Ló bá ní bóyá kóun tiẹ̀ yọ fọwọ́ kàn wò, kóun tiẹ̀ yẹ̀ wò, kóun tiẹ̀ fi ìka kékeré kóun kàn rọra fi tọ́ wò, bóyá ó dùn bóyá kò dùn, bóyá ó tiẹ̀ níyọ̀ bóyá kò níyọ̀. Òun náà bá ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bó ṣe ṣe yìí, bó ṣe gbé àsáró kalẹ̀ nìyẹn, ló bá jókòó, ó tọ́ kíní wò, ó sì dùn. Ó bá tún síwájú, ó tọ́ kejì wò, ó tún dùn. Ìgbà tó dé ibì kan, ló bá kú farabalẹ̀ pé kóun tiẹ̀ jẹ díẹ̀ ń bẹ. Yáníbo á dẹ̀ jẹ yòókù. Ṣé báwọn méjèèjì làwọn ń wọ́mọ? Àwọn méjèèjì ó fi rọ́mọ bí ni. Ló bá jẹ ìdajì ẹ̀, ló bá gbé yòókù lọ ilé. Ìgbà tó máa fi délé, ẹlẹ́sìn ẹ̀ ti dé. Ikùn Ìjàpá bá bẹ̀rẹ̀ sí í yọ. Bó ṣe ń jẹ́ ni ikùn bá ń yọ. Ìgbà tó máa fi rìn délé, ikùn ti yọ tàǹdì bí ẹni tó lóyún. Ìyàwó bá ní kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń wọ́mọ? Kí ló wá ṣèwọ́ dínkù? Ìjàpá bá bẹ̀rẹ̀ sí í sunkún pé òun ò mọ o, òun kàn rí tí kò ń yọ ní o. Òun fún kò ń jẹ nǹkan tí wọ́n gbé fún ẹ, ìwọ Yáníbo pé kò jẹ wò, lòun náà bá jẹ o. Ẹ wò bí kò ń ṣe rí o. Ìyàwó bá ní ó jẹ́ tètè sáré padà kó lọ lé babaláwo, kó lọ bẹ̀bẹ̀, bóyá babaláwo á ràn ẹ́ lọ́wọ́, bóyá wà á tiẹ̀ rí nǹkan ṣe sí i, bóyá wọ́n á lè gbà ẹ́ là. Torí òun mọ nǹkan tóun lè ṣe pẹ̀lú nǹkan tó gbé wálé yìí o. Bí Ìjàpá tún ṣe padà nìyẹn, pẹ̀lú ikùn ńlá àti àsáró tó ṣẹ́kù, ó ṣàtúgbé padà. Ló wá bẹ̀rẹ̀ sí kọrin nígbà tó dẹ́gbẹ̀ẹ́ ilé babaláwo pé kí babaláwo má bínú sí òun. Babaláwo, mo wá bẹ̀bẹ̀, alúgbìnrin. Babaláwo, mo wá bẹ̀bẹ̀, alúgbìnrin. Ògùn tó ṣe fún mi lẹ́ẹ̀kan, alúgbìnrin. Tó ní màmá mọ́wọ́ bẹnu, alúgbìnrin. Tó ní màmá mẹ́sẹ̀ bẹnu, alúgbìnrin. Gbogbo ló yọ ọ̀mí tẹ̀rẹ̀, alúgbìnrin. Mo fọwọ́ kan ọbẹ̀, mo mú bẹnu, alúgbìnrin. Mo fẹsẹ̀ kan ọbẹ̀, mo mú kẹnu, alúgbìnrin. Mo bojú wo kùn, ó rí gbẹ̀ndu, alúgbìnrin. Babaláwo, mo wá bẹ̀bẹ̀, alúgbìnrin. Bó ṣe kọrin wọ ilé babaláwo ni. Babaláwo wá ní kí ló ṣẹlẹ̀ gan. Ó bá kó ló bá rò. Òun ò sì mọ̀ọ́mọ̀ o, ẹ ṣàánú òun o, kíníkan kíníkan. Babaláwo ní kò sí nǹkan tóun lè ṣe o, nítorí ogun àwọ̀ ibi tẹ́lẹ̀ kì í pààrọ̀ tó bá gbọ́. Téèyàn bá ti sọ nǹkan fún ẹ, kúwọ náà máa gbọ́ ńjọ́ mi pé ní ìsìn báyìí kò sí nǹkan tóun lè ṣe, torí ó ti jẹ́, kò sì sí nǹkan tóun fẹ́ ṣe. Fún ìdí èyí, ńṣe ló mọ wú tó mọ wú tó sì ní bímọ inú rẹ̀ títí tó fi bẹ́. Ṣé ẹ rí pé àìgbọràn ibi tó bá Ìjàpá dé nìyẹn? Níkùn ẹ̀ bá dẹ̀ ń wú títí tó fi bẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbàlagbà, wọ́n ní bólógùn bá ṣe wí. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ẹ má jẹ́ ká ṣàìgbọràn. Nǹkan tán bá sọ pé ká ṣe, ẹ jẹ́ ká ṣe ní dáadáa. Ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣàìgbọràn.